ẹ̀yin tèmi a kú dédé wòyí a kú dédé àsìkò yìí ẹ jẹ́ kémi àti yín ẹ jẹ́ ká jọ wo fídíò èyí tó ń lọ ní orí fọ́nrán mi. Fídíò tẹ́ ń wò yìí ó ní ìjà èyí tó ṣẹlẹ̀ níbi film premiere Ẹniọlá Àjàó láàrin Ọláìdé Bákírè àti Ẹniọlá Badmus. Gẹ́gẹ́ bí fídíò yìí ṣe ń lọ ẹ rí wípé Ọláìdé Bákírè ó ti jáde ó wá ṣàlàyé ní tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ó sì jẹ́ kó yé wa wípé ó lóun ò súnmọ́ Ẹniọlá Badmus rárá níbi film premiere ọ̀hún. Ó níbi tóun wà ó ní Ẹniọlá ti wá bóun ẹ̀yin èèyàn. Ṣùgbọ́n tá a bá wo fídíò yìí dáadáa ẹ rí wípé ṣé ní Ẹniọlá Badmus tó ń sá fún Ọláìdé Bákírè ó ń jẹ́ kó yé wa wípé òun ò fẹ́ wàhálà o. Ẹ rí wípé bó ṣe ń sún wájú ló ń sún lẹ́yìn bẹ́ẹ̀ náà ló ń pe àwọn tí wọ́n jọ wá síbi film premiere náà pé kí wọ́n máa bọ̀. Bí Ẹniọlá Badmus bó ṣe sá sí ẹ̀yìn ẹ rí wípé ṣé ní Ọláìdé Bákírè òun náà ló ń súnmọ́ ẹ̀yin ẹ wo fídíò náà dáadáa. Tẹ́ ẹ bá wo fídíò yìí dáadáa ẹ rí wípé kì í ṣe pé bóyá Ẹniọlá Badmus òun ló lọ bá Ọláìdé Bákírè. ẹ̀yin ẹ wò bárábìnrin ṣe ń sún sẹ́yìn ló ń sún síwájú. ẹ wò ṣe rí Ọláìdé Bákírè òun lẹ rí yìí o. ẹ wò ẹ rí wípé Ọláìdé òun ló lọ tún bá a níbi tí Ẹniọlá wà. ẹ rí ṣe rí wípé Ọláìdé ló lọ bá a níbi tó wà èyí tó ti ń jó. tí ẹ bá wo fídíò ọ̀hún dáadáa. ṣùgbọ́n nígbà tí Ọláìdé Bákírè jáde ó jẹ́ kó yé wa wípé jẹ́jẹ́ òun lòún dúró síbi tóun ti ń kọrin tóun ti ń jó kí Ẹniọlá kó tó wá bọ̀ òun. ṣùgbọ́n ẹ wò ẹ̀yin náà ẹ wo gáàpù tó wà láàrin wọn. ṣé ni Ẹniọlá Badmus tó ń sún sẹ́yìn tó ń sún kúrò níbi tí Ọláìdé Bákírè wà tó sì ń pe àwọn èèyàn rẹ̀. kí wá ní ìtumọ̀ gbogbo nǹkan tí Ọláìdé Bákírè èyí tó jáde èyí tó ń sọ. kódà ó ń sọ̀rọ̀ débi wípé ó tún ń sunkún. bí àṣà Yorùbá wọn ní asunkúnrojọ́ ilé ní tú. àwọn nǹkan kan lè ti ṣẹlẹ̀ láàrin wọn gẹ́gẹ́ bí àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn tó jẹ́ wípé ó lè fa ìjà yìí. ṣùgbọ́n ní èyí táwa rí àti fídíò tá a rí tí wọ́n gbé jáde nínú ní fídíò tá à ń wò yìí ẹ rí wípé Ọláìdé Bákírè òun ló lọ bá Ẹniọlá Badmus. ẹ̀yìn ló tiẹ̀ tún fi rìn tó fi lọ bá. bẹ́ẹ̀ sì ni Ẹniọlá Badmus ń sọ wípé òun ò fẹ́ wàhálà òun ò bá jó àwọn ò kì í ṣọ̀rẹ́. kó tó di wípé Ọláìdé Bákírè tó lọ bá Ẹniọlá Badmus ẹ rí wípé ṣe ló ń sọ wípé òun ló kọ́kọ́ ń bú ló ń pè ní wèrè ló ń pè lóríṣiríṣi orúkọ ní fake life nǹkan kan. tẹ́ ẹ bá gbọ́ lábẹ́lẹ̀ fídíò yìí òun làwọn kan sọ fún wọn pé ẹ lọ bára yín jó ẹ lọ bára yín jó. ibi tí wọ́n ti sọ pé kí wọ́n jọ jó ibẹ̀ ni Ẹniọlá Badmus ti sọ wípé òun ò bá jó torí pé kò kí ń ṣe ọ̀rẹ́ òun. ẹ̀yin èèyàn kí wàá ní nǹkan tí ẹ̀yin náà rò lórí fídíò yìí. ẹ̀yin tí ẹ jẹ́ ká wò dáadáa ẹ wo fídíò yìí ẹ wò dáadáa. kí ni nǹkan tẹ̀yin rò? ta lè lérò wípé ó kọ́kọ́ wájà nínú fídíò yìí? ẹ jẹ́ ká wo fídíò náà dáadáa. gbogbo ohun tẹ́yin náà bá rò lórí fídíò yìí ẹ fi dáhùn yín ẹ fi sí orí comment section. ire o.